àwí mẹ́nu kúrò náà ní tilé bàbá wa ti jẹ́ Lábẹ́rìnjọ. Àwa lọmọ ewé yewé, ọmọ egbò yégbò, ọmọ káyángi, ẹ̀fọ́ kan ọjọ́ yánrin, ogun mọ́kàn ọjọ́ tẹ̀tẹ̀. Bá a ti mọ̀ láṣẹ sọ, bí bàbá wa ti lówó tó, níṣẹ́ sóge mọ́, olówó dúró ni mí. Èmi lọ́mọ Ajíbọ́sìn, ọmọ Ègbè ọjà, èmi lọ́mọ Òtòǹpòrò lóru, èmi lọ́mọ Àjírí, ọmọ Àjíyìn, èmi lọ́mọ Arígbálábùwò. Àtẹwọ́ mẹ́wàá wọn la fi gboyè lé òwú ọmọ Lábẹ́rìnjọ. Èmi lọ́mọ Lágùn Àrè, Lágùn Àrè lólòwú Òdú ọmọ Àsòro gbìmọ̀. Àwa lọ́mọ Òdúdú, èmi lọ́mọ Ọ̀dẹ̀dẹ̀ ọmọ Àsùnkúngbadé ni mí. Òun la kọjá o, bí ẹ̀dọ́hùn ẹ̀ bèrè wo. Èmi lọ́mọ olówó Òdúwọ̀ ọmọ Ajífẹ́gbé ṣeré. Tó bá di ká koríki ẹni tàbí jó ìbílẹ̀ wa, ẹ̀ránṣẹ́ kòkò tó láyé sórí kí ẹ̀yìn lẹ́yìn orí mọ́. Ẹ̀pà Ládìsá Adé ká kó papọ̀.